Alabini. Oh. Wani. Ah. Kin lo baba. Money one o kwa yin lo ni kin re so bi mi e loko. O mo pe ko da kala bo nyo ma ni losanga. Ko da. O ti o da o da. Ko loko meji ada ni je. Lajo lo bi. Ase. Be we ti nbo lara igi ti ki ni gi lara. Olodumare oba mi o so were. Ase. Ene kan ki gbe bi wure. Ene kan ki gbe bi egunta. Won ni o fo be gbe bi re. Ase. Pele. Ase mo baba. Kwani. A to si baba. Ohun ti oye ni la npe laye. Ijo ti e mo paye nbe. Be ni baba. Mo mo paye nbe. Pa pa julo inu aye la wa yi. O kai laye. Mo fi dan gbagbo ore wo ni. Aye ti o ta nbe nu ore. Ti ore si nbe nu ota. Arabirin. O baba. Ijo mo ko lo tabi? Ko ye mi baba. Ota yi oka. Ani ota lo wa ibe lo gbe nje ibe lo gbe mu pa pa julo authentica osun fofan bo tin lo ni o tele o o tele n baba o le yan ojo ikunle re na duode ojo ikunle n baba ki mo se tani mo se won fe pa kadara iwo gan da saida Kamba le raye gba oku awon omo ti benu re. Awon omo ti benu baba. Se beji ni benu mi ni baba. Aditu Olodumare to kojo yi eda ni. Arabirin. O baba. Nje tin ba fun kan jije ijo gba lo mi. O gba baba. Be da kan gba mesa nu mi won gba. Kabiyosi Olodumare. Oba teni tan furi sagbeji omi. Ara lati gbenu se mo ko yeri ye. I'm not going to be able to do it. Lati pin orombo yi si meji ogogba ko to di pe o mu ah baba bo lati se ba le mi o si le oni se egedun ni o si ti roko bi osupa mefa si ti te baba da ko gba mi kini gba mi baba oko re ti ri ange tupe lo nto sugbon fun ni lase lati pe le da oko re wa nibi kibi to ba wa ko wa pin orombo yi si meji ogogba fun mo lo o ba nbe E kwataru ife tohun o bale ni nibo lo nlo nibo lo nre to bale ni ba tin binu ni aba kan mo pade lona ese oko lo ba ni to orombo yi nko ka e pin meji fun mi ki n mu tori ojo okun le mi ki n ba le bi layo o lo je mo wa yin to bale ni ife tohun o bale ni ife e lo fa si mi lokan to ki mo wa obo ngba bo tun wa pade to wa gbe orombo le mi lowo o wa so pe aba kan o oni ko gbe orombo do pa ndogba emi o ni orobo kankan pin dogba dogba emi o lo san kankan gesi dogba dogba fun o nkan tin so mu ti seun dakun ba le mi olopo lori orombo yo ki ba le bi layo ni dakun ba le mi ba le bi layo nbe ni ba le mi dakun tori inu o te munu bi mi ti mo ti diju yi ki to laju ko ti ko sabule oya mo lo oya mo lo saba mo lo ri mi ti me ta ko je mo lo ri mi ah ba le mi e ti lo ni ba le mi dakun e lo ni ba le mi ba le mi I think that if
Yabeji.